ekini awon to fa inira fun gbogbo ara ilu awon to ko wa la ba won to wa loja ni agbara olohun a ma le won lo awon to mo odi si arin ilu awon to mo odi Ibo to bo, Ibo PDP ni o, Ibo Atiku ni, Ibo wa ni, te ba ni fe wa, te ba ni fe wa denu. Ala ti re won le pa loke. Ka le fatiku si be. Ka le fi center wa si be. Ka le fi rep si be at assembly. Igba la ma si ona. Fun ati wo di Jericho to wa nbe yen. Ati wo di Jericho kan se yi o. Atiku wa ran wa lowa wole. Gbogbo inira ya lo. Okan wa balẹ. Owo gobo ti won gba lowo awon yen wa ni akunpa. And that's the Wakuru. Ali Wabani, the one. Ajama Wabao. Amari Show. Oh, no, Wako, Yakuru, or no. I don't want to go on my wow. I don't want no fellow of Atiku. I don't know.